ami olohun yen inagije ni ki se oruko abiso nigbati onikaluku bere si ni ri nkan ami lara omode so eni kokoko lo so oruko yen ju awon eyan lo pa pelu ara ti omo ile yi nda yi omo ile yi o ami olohun ni assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh uruko temi sheikh jamiu ajadi sanusi ti eyi to je uruko gbajugbaja mi je ami olohun mo je omo bibi inu ilu kishi ile si eru ma omo adasobo osomi okado mi we yo ba ni mi toka temi tara ilu mi le kan si ni kishi o wa ni agbegbe apa bi kan ni Oyo state ipinle Oyo ni agbegbe Oke Ogun mo ba oba se mo ba ijoye se mo ba alalafa se abi ami olohun ni ilu kishi ni odun 1991 mo si dagba si kishi oruko bi teyan ba gbe o kere ju teyan ba ti e se odun mewa nibe koda ilu ti ki se ilu eni to ba ti le gbe odun mewa nbe o ti di omo ilu so mo dagba ni kishi tori wipe mo lanfani ati le lomo odun mewa nbe ko to di ko baya irin ajo tun wa gbe mi kakakiri mo mo asa ati ise yoruba tori wipe asa daduo esin daduo nbe ninu awon nkan kan ti o je asa be ti ko ba igbagbo mu gege bi elesin sugbon awon yi to boju mu ti o ye ki omoluabi mo gege bi yoruba nipase ede agbekale ati gbogbo ilana yoruba to se koko fo omoluabi gege bi omo yoruba mo mo pupo be eyi to de pelu e bakan na ni wipe ami olohun yen ko kin se oruko abiso sugbon o je oruko inagije kilo de bi gege bi afa ma gbianju tori re to yoruba lawa lati wa lati se gugu e ni ekun rere ni ilana yoruba tori wipe a fe ki awon eniyan wa kan tun bo mo nipa ise asa ati ede wa koda baba je lesson ta je oludari esin ni ilana ti musulumi abi ilana onigbagbo ami olohun yen inagije ni ki se oruko abiso nigbati onikaluku bere si ni ri nkan ami lara omode so eni kokoko lo so oruko yen ju awon eyan lo pa pelu ara ti omo ile yi nda yi omo ile yi o ami olohun ni afumi ni anfani ati tete naro gege bi omode ki omo ra koro o yato si ki omo naro tori pe to omo ba ti le naro o ti rin ninu awon ami eni wipe ami olohun tete naro o si tete soro gbogbo a naro a soro ni oro sakasaka omo odun kan abo o ti pe ti ami olohun ti fi soro ni so agbalagba eyi lo bi ipinle pe nbe lawon tin kokon so wipe ami leleyi fe je ngba ti omo odun meji ma fi le die o bo si inu awe asko eni mo ni anfani ati ko gbogbo eniyan jo si le family house baba mi ni ile alaso dudu loke omode ni kishi aye yi ni mo ti siwaju pepe se wa si ati kirun fun onikaluku ti ọgbọ̀n ọjọ́ fi pé nínú
awe nigba yi ami olohun ko se wi pe afa kan ni mo ni abi oluto ni sona kan ni mo ni abi oluko ni kan ni mo ni eyi ni awon eyan tin bere wi pe omo ti o soro kasakasa ti o nka oro olohun ni ilana ti musulmi to de si waju esin fun awon agbalagba ami lele ifeje awon ti oluwa ba fun lafani kan ti momi logun odun seyin odun medogbon seyin odun medogun seyin gbogbo awon kan ti mo so yi ko ni je titun loju awon yen tori pe igba kekere ami olohun to je kayefi yi o soju opolopo eyan awon video orisirisi to fi di oro won yi mule o wa awon aworan orisirisi to fi di oro yi mule o wa nigba na to je pe won ma gbe ami olohun gun ori kini bayi lati le soro layaje omo odun meje ayado omo odun mesan ti gbogbo eyan na ri pe kai ami ni oropo nbe ohun to wa je kayefi ju ni pe tami olohun ba sadua fun yan bayi afi bi ba ti gberin gberin ba gbe irin ni sise adua yen gbogbo won yi lawon yen papo ni won be so wi pe ami olohun ni ekun rere to fi doni o mi o lo sile kewu eyan kokori eyan kankan o de ba mi nkoro yara wi pe yewo n tele yi fi nje eleyi ni imoni amini ebun de ni latoto olohun ba wa ti o ba lanfani ati ba da kokopo wa mo wi pe olohun da awon eyan kan saye lati fi won kan se nkan to wu mi ni awon obi to bi mi iya ati baba mi lu baba mi lora emi won won ki se onikewu won de ki se oniwe ta ba pe ye kewu baba kewu abi won kawe so eleyi lo je ki baba mi sawo gbogbo ona wi pe gbogbo awon omo ohun o fe kakawe baba mi ro bet e je ki n so pe eleda o gba bet o gba lori awon omo omo e ki n so be ko so gbogbo awon egbon mi ni ki a mama ati ni ki abo mi ti won gbe ro ku won lo lewe won lo o sugbon akude ni o ma n bo si ti kaluku fi ma n bere owo tabi kon bere ise owo ko dun mo baba mi rara ni gbogbo awon asiko na tori pe awon eyan je kan wa to ba to ma n ba won gege bi onisowo to je wi pe ai kawe yen lo n fa yi o yen je yen fun won laarin awon apegbe won iwa mo dun so didun yen lo la fi mu ra wi pe afi ka won mo n ka iwe o fi gbogbo awon to siwaju wa na si lewe emi o ti bere lewe rara ti mo ti n dagbe tori pe mo lo dagbe lo fa ti baba mi fi sisi pe omo yi ma ya kuya lodo ti won gba yen ni won bi pe ma ya kuya ni o pelu awon pese ti mo gbe tori pe be ba gbagbe las mo se so ni akoko afun mi ni ebun isare se awon kokan ti o koja oye eda nipa ki omo tete soro ki omo tete rin ki omo ni agboye ki omo de ni aya ki omo de ma ka ninu oro olohun hadith o abi quran àtàwọn orísìírísì nǹkan tẹ́ẹ̀rí wípé ìmọ̀ téèyàn máa ń lọ kọ́ lélẹ̀ bẹ̀t láì lọ kọ́ àfún so mo ti ń ṣe wáàsí káàkiri ìlú wa mo ti gbajúmọ̀ sẹ́dẹ̀mọ̀ gẹ́gẹ́ bí àfáà tó ń ṣe wáàsí tó ń ṣàdúrà fáwọn èèyàn ó kéré ó pọ̀ tọ́rọ́ kọ́bọ̀ wọn a máa bùn ẹni tí àdúrà tiẹ̀ bá gbà á ní mo wá dúpẹ́ wọn ò wo ọjọ́ orí ara mi náà nìyẹn àwọn èèyàn ò kì ń wo ọjọ́ orí fi bá mi ṣe torí wípé ìṣe mi kò ọ yàtọ̀ sí ọjọ́ orí mi àwọn owó wọ̀nyí ni mo gbájọ nígbà tí bàbá mi ò fọwọ́ sí bí mo ṣe ń ṣe wáàsí káàkiri máa ń ṣe wáàsí káàkiri gbogbo agbègbè wọ́n mọ̀ mí ní ìlú wa nígbà náà bàbá mi ò fọwọ́ sí wàhálà pọ̀ owó yẹn ni mo wá tẹlẹjọ ní 1998 ni mo lọ fi gbalé 98 ni mo ti lọ dàgbà ilé tí mò ń dàgbé ìmọ̀ gbé lọ́tọ̀ọ̀tọ̀ yẹn bàbá mi wá fẹ́ yẹn gan-an fi wá gbà pé ó ti fẹ́ ya ìyàkuyà so beginning of 1998 ni mo lọ gbalé yẹn mo dẹ̀ ń gbé ni wọ́n fi ṣẹ̀ṣẹ̀ wá mú mi wípé ìgbésẹ̀ táwọn aṣíwájú ẹ̀ ò fẹ́ kàwé ni wọ́n náà fẹ́ ta ló kọ́ ẹ ní tó ń ṣe àwọn olówó sí gbogbo eléyìí tó ń ṣe yóò àlìjànú kan ló ti wọnú ẹ̀ tó lójú wọn gbà yẹn wọ́n gbà pé àlìjànú kan ti kó sí nínú torí pé gbogbo ohun tèmi ń ṣe nígbà yẹn tí ara àta ń rí sí nǹkan jákujáku ni àwọn ń rí sí bẹ̀t adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ní èmi ìyẹn lọ fa ìdí ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tá a mọ̀ sí primary school ní LA primary school ní kìsì so.
mo seton ni beni e opin 2002 mo 2003 so iyi ni ohun ti a le so wi pe mo ka ni weri eni ti ohun to de ma fi je kayi fi fa won ko ma wo pe ohun ti won so ko kayi ohun to mo o po ju ohun ti won lo ka lo ohun to mo o po ju ohun ti won ni o ka lo so then in 2006 mo fe gba document kan gba yen won wa ni agbodo back e pelu awon certificate kan so won lati enroll si Ikra Comprehensive High School ni ojokoro leko bo ti wa leko gba yen so mo enroll sibe to sit for the jam lati joko fun eto jam bo lati gba result so akibona olohun ra o je ipin mi bita so wipe mo lo sibi kan lati gba lesson abi lati won kan fun school to get the certificate then so and I sat for it alhamdulillah for everything went well and perfect iyen ni agbegbe ibe yen mo ni lore pupo mo si ni ni baba awon afa awon eniyan pataki laujo awon to han awon ti opamo gege bi ibere wa mi wipe awon kan wo ni olohun ti tara mi olohun se ri ni kayefi awon baba wa nile yoba won ni melo la fe ka inu eyin adipele eni to ti bere si afa lati 1993 1994 93 si 1994 ti mo bere afa mi si afa ta ba yo si ko nu 2022 ta wa yi amo pe ohun ti o ti sumo gbon odun oruko yen de wa be na o wa oruko yen wa ni ipolongo o ring bell mo o wa mo si hu si ni gbogbo gba AMIOLOHUN ko si ohun to fin lo be ni wi pe orisirisi kayefi eni ti omo jeniya to wo jeniya alafia jeniya tarisiki jeniya abi to ni ijakule ti gbogbo won sari wi pe a n dodo AMIOLOHUN aba n ba soro aba n tele awon waasu re atadua re lori ero ayelujara a n ri gbigba dua eleyi o je ki itele ati igba fun awon eyan ko ma pon orisirisi ara orisirisi ami ati ise iyanu lo ti ara AMIOLOHUN se awon ti iru esele siri ti won ba ni gbona olohun mora awon nikan ma polongo si olohun yen lara AMIOLOHUN so that it won't look like a self appraisal or self assessment komo da bi gba wi pe iwo lohun won ra ewo iwo lo gbe ra isoke sugbon ka fi ope ati oko fun olohun ohun to sele lara AMIOLOHUN ni ti dada oko ja mewa nsele egbegberun million imoye o da bi loju ko owo eyin ti ewo wa eyin na wa nu eni ti o skoda bele wi ni ta ewi ni koko ipe jo temi na wa woran abi ti mo gbo re mo ri yanu mo so sinu aye oni kaluku lo yanu ayo yanu ogo ati alafia awon le aye oni kaluku iyen ni eka ibe yen bakana hold on ati